Ìbò Ọ̀ṣun 2026 Adeleke sáré tọ̀ Tinubu lọ. Ìmàlé sọ̀rọ̀ Òjòkù, ó ní Ọlọ́run ṣẹ̀rí òun. Nígbà tí ẹ bá fetí sí àtúpalẹ̀ tí a ṣe láìpẹ́ yìí, níbi tí a ti sọ pé wọ́n ti ṣe Adémọ́lá Adeleke pa, àti pé gómìnà náà ń rin àwọn ìrìn líle kan láti rí i pé wọn kò yí òun lágbódà síná lọ́ṣun lásìkò ìbò tó ń bọ̀ ní 2026. Lára ìrìn náà lẹ́rí yìí o. Adémọ́lá Adeleke ti sáré tọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ. Òun nìkan kọ́ ló lọ o. Ó mú ẹ̀gbọ́n ẹ̀ dání, olóyè àgbà Adédèjì Adeleke, ọ̀kan nínú àwọn olówó bíi Dangote nílẹ̀ Yorùbá tiwa níbí. Bẹ́ẹ̀ ni wọ́n sì mú ọmọ wọn, gbajúmọ̀ olórin àgbáyé David Adeleke tí wọ́n ń pè ní Davido náà dání. Bí sòbìà yóò dégbò, Olúgànbé là á ké sí. Èèyàn kò sì ní mọ olówó ajá kó sọ ajá ẹ̀ lóko. Ohun tí Adeleke ṣe kó àwọn mọ̀lẹ́bí ẹ̀ lẹ́yìn nìyẹn o. A ti sọ fún yín tẹ́lẹ̀ pé àfàìmọ̀ kí gómìnà yìí má kó gbogbo ẹrù ẹ̀ gba inú APC lọ. Bẹ́ẹ̀ la sọ fún yín pé Adégbóyèga Oyètọ́lá kò ní du ipò gómìnà lọ́ṣun lọ́dún tó ń bọ̀ nítorí ohun tí wọ́n ti gbélé òun lọ́wọ́. Bẹ́ẹ̀ la wí fún yín bí oríṣiríṣi ètò ti ń lọ nínú ẹgbẹ́ APC Ọ̀ṣun. Ṣùgbọ́n ní báyìí àwọn Adeleke ti gbẹ̀yìn yọ sí gbogbo ẹni tó bá ń ṣe kọ́ńtà dígbọ̀n o. A ti sọ tẹ́lẹ̀ pé tí aráalé ẹni bá lẹ́nu, èèyàn náà ń lẹ́sẹ̀ ni. Bí ẹnìkan bá sì wà tí kò ní jẹ́ ká jẹun yó, èèyàn yóò ti ro tirẹ̀ mọ́ ọkà níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni. Kò sí àrà kan tí Adeleke lè rí dá lọ́ṣun lásìkò yìí, àfi kí àjọṣe tó dáa wà láàrin òun àti àwọn aṣáájú APC ìpínlẹ̀ náà. Bí bẹ́ẹ̀ kọ́, ọjọ́ kejì ọjà òfo ni o. Ohun tí èyí fi rí bẹ́ẹ̀ kò ju pé gbogbo àwọn tí wọ́n sì lágbára nínú PDP Ọ̀ṣun, yàtọ̀ sí àwọn aláriwo lásán o, gbogbo àwọn tí wọ́n jẹ́ nǹkan kan nínú ẹgbẹ́ náà, gbogbo wọn ló ń pariwo pé Tinubu làwọn ń bá lọ. Ọ̀rọ̀ náà sì ti di ohun tí àwọn aráàlú pàápàá ń gbé kiri, pé Tinubu làwọn yóò dìbò fún ní tàwọn. Ohun tí ọ̀pọ̀ àwọn èèyàn yìí ń sọ ni pé ọmọ àwọn ni Tinubu, kódà kó jẹ́ ọmọ wọn lẹ́kọ̀ọ́ jù bẹ́ẹ̀ lọ. Ṣé ọmọ tó bá mọ́ wálé ní bàbá àti ìyá rẹ̀ yóò yin? Ìjẹ̀bú tó kọ́ pẹ̀tẹ́ẹ̀sì ara wa ni, àmọ́ èyí tó bá jalè lọ́jà kì í ṣe ara wa. Bí àwọn aráàlú gbogbo bá wá ń sọ pé tí Tinubu làwọn fẹ́, tó sì jẹ́ APC ní ẹgbẹ́ òṣèlú Tinubu, tí àwọn aṣòfin gbogbo lọ́ṣun ti ní àfi Tinubu, tí àwọn agbègbè ńlá tí ìbò púpọ̀ ti lè wá ń sọ pé Tinubu ló ní ìbò àwọn, kí ni Adeleke nìkan yóò wá dá ṣe? Ohun tóun náà ṣe ń rin gbogbo ìrìn tó ń rìn yìí nìyẹn. Bí a kò bá rẹ́ni bálà ọlà kì í yá. Bẹ́ẹ̀ ni ẹ̀mí àbàtà ní mú odò sàn, ọlá bàbá ọmọ ní mú ọmọ yàn. Òjò pàápàá ìbárọ̀ ìbápàgbín, ọlá ìkarahun nìgbín ń jẹ. Ó pẹ́ tí Tinubu àti àwọn Adeleke ti ń ṣe. Ọ̀kan pàtàkì nínú àwọn ọ̀rẹ́ tímọ́ Tinubu ni Isiaka Adeleke tí wọ́n ń pè ní ṣẹ̀rùbà-wọ́n. Láti ìbẹ̀rẹ̀ tí wọ́n ti ń ṣọ̀rẹ́ náà bọ̀, wọn kò ya ara wọn títí tí ikú fi mú Isiaka lọ. Láti ọ̀dọ̀ ṣẹ̀rùbà-wọ́n ni ọ̀rẹ́ náà ti kún àwọn Adédèjì Adeleke tí ṣe bàbá Davido, tó ṣe pé kò sí ètò òṣèlú kan tàbí ìrìn àjò kan tí Tinubu fẹ́ rìn tí kì í ṣe pé Adeleke yìí yóò wà lára àwọn tí wọn yóò ṣe àtìlẹ́yìn owó ńlá tí yóò gbé ètò náà jókòó fún un kó tó wá di àkókò yìí rárá ni. Nídìí èyí kò ṣòro rárá fún àwọn Adeleke láti lọ rí Tinubu tí wọ́n sì jọ fẹnu ọ̀rọ̀ jóná láàrin ara wọn. Ohun tí a sì gbọ́ pé àbẹ̀wò náà dá lé lórí nìyẹn. Kì í ṣe àbẹ̀wò aláriwo, bí ìgbà tí ọ̀rẹ́ lọ sílé ọ̀rẹ́ ẹ̀ ni. Ẹbí kan ló lọ kí ẹbí míì. Ṣé yí ọmọ Tinubu wà nílé láti gba ọ̀rẹ́ ẹ̀ Davido lálejò. Bẹ́ẹ̀ sì ni Olúrẹ̀mí Tinubu náà jókòó sílé láti rí i pé ó ń ṣètọ́jú Adédèjì Adeleke tó ti jẹ́ àbúrò ọkọ òun látọjọ́ tó pẹ́ wá. Bí èèyàn bá rí wọn kò lè mọ̀ pé ìpàdé náà ní kinní kan ń ṣe pẹ̀lú òṣèlú Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ohun tí wọ́n bá lọ síbẹ̀ gan nìyẹn. Ìbéèrè wọn lọ́dọ̀ Tinubu sì ni pé kí ni kí gómìnà Adeleke ṣe? Pé èyí tí Tinubu bá ti fẹ́ kí àwọn ṣe náà làwọn yóò ṣe o. Lóòótọ́ Adeleke ní kò sóhun tó wu òun bíi kí Tinubu jẹ́ kí òun máa ṣe gómìnà òun lọ. Bó bá jẹ́ inú APC ló ti fẹ́ kí òun ti máa ṣe ni o. Bó bá sì jẹ́ kí òun jókòó sínú PDP níbẹ̀ kí òun ṣiṣẹ́ fún un ni. Láti ṣe ìpinnu lórí ọ̀rọ̀ pàtàkì kò yá rárá.
lóòótọ́ kò lè rárá fún Adeleke láti wọ inú APC tó bá ti jẹ́ ohun tí Tinubu ń fẹ́ nìyẹn, tí wọn yóò sì fi ipò gómìnà náà sílẹ̀ fún un, tí wọn yóò fún gbogbo àwọn tí wọ́n ti jáde nínú ẹgbẹ́ náà báyìí ní nǹkan míì ní tiwọn. Àmọ́ Tinubu náà mọ̀ pé tí Adeleke bá ti kúrò nínú PDP kò ní lè ṣiṣẹ́ kankan nínú ẹgbẹ́ náà láti lè dá ẹgbẹ́ ọ̀hún rú gẹ́gẹ́ bí Wike ti ń ṣe fún wọn báyìí. Nyesom Wike kò kúrò nínú PDP, bẹ́ẹ̀ mínísítà Tinubu ni. PDP kò sì lè ní àwọn ní ọmọ ẹgbẹ́ gidi kan nínú Wike. Kàkà kó mú ìlọsíwájú bá ẹgbẹ́ náà, ó ń fà wọ́n wálẹ̀ ni. Ṣèyí Mákindé ni Tinubu lò láti ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá lásìkò ìbò tó kọjá. Àmọ́ ní báyìí Mákindé ti kọ̀yìn sí i, ìjà wọn sì ti fẹ́ dìjà orogún. Bí Adeleke bá wọ ẹgbẹ́ APC lónìí, yóò fẹ́rẹ̀ jẹ́ gbogbo Ọ̀ṣun pátá ni yóò tẹ̀lé dénú ẹgbẹ́ náà, nígbà tí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àti àwọn olórí ẹgbẹ́ míì kúkú ti ń lọ sínú APC fúnra wọn tẹ́lẹ̀. Àmọ́ Adeleke kò ní lè ṣiṣẹ́ fún wọn nínú PDP mọ́ nìyẹn o, láti rí i pé ẹgbẹ́ náà kò gbérí níbìkan nílẹ̀ Yorùbá. Ohun tó lè fa ìdádúró díẹ̀ nínú ìrìn àjò Adeleke nìyẹn. Ṣé kó gbé inú PDP kó máa jùkò sáàárín wọn níbẹ̀ ni, àbí kó kúkú máa kó ẹrù ẹ̀ lọ sínú APC kó sì di pé pátápátá là á fọ́jú, kùnàkùnà là á dẹ́tẹ̀, ojú àfọ́ọ̀fọ́ tán ìjà ní dásílẹ̀ ó jàre. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, àjọṣe ńlá ti wà láàrin Adeleke àtàwọn Tinubu. Bí bẹ́ẹ̀ kọ́, irú ìpàdé tí wọ́n ṣe yìí ẹnìkan ìbá ti gbọ́. Ṣùgbọ́n nítorí pé àbọ̀ ìpàdé náà dára, bí ìgbà tí Adémọ́lá ti gba tíkẹ́ẹ̀tì gómìnà ẹ̀ sọ́wọ́ ni, kò tún sí ẹnìkan tí yóò bá a jà tàbí bú u. Bẹ́ẹ̀ ni ibi yòówù tó bá dojúkọ, níbẹ̀ làwọn aṣáájú APC lọ́ṣùn náà yóò gbà, nítorí wọ́n ti mọ̀ pé gbogbo ohun yòówù tó bá ṣe, ọ̀gá àgbà pátá ìyẹn Tinubu fúnra ẹ̀ ló fẹ́ bẹ́ẹ̀. Láti ìsìn lọ, èèyàn yóò di àtúngún, ọbẹ̀ pàápàá yóò di àtúnṣe nínú APC, nítorí kálukú yóò mọ̀ pé nǹkan ti yí padà. Ọ̀nà tí èèyàn kò rò rárá ní ọ̀rọ̀ àwọn ìjọba ìbílẹ̀ Ọ̀ṣun tí wọ́n ń torí ẹ̀ gbéra wọn lọ sí ilé ẹjọ́ yìí yóò gbà yanjú. Bẹ́ẹ̀ ni wọn yóò sì rí pé àwọn èèyàn kò náwó àná dànù láti ní àwọn ń du ipò gómìnà lọ́ṣun. Bó tilẹ̀ jẹ́ pé àwọn bíi Bọ́lá Oyèbánjí, Akin Ògúnníyì àti Dọ̀tun Babáyẹmí ti ń lọ sí àdúgbò kó wa wọn láti kéde pé àwọn fẹ́ du ipò gómìnà yìí, wọn yóò ti rí ìdí tí wọn kò fi gbọ́dọ̀ máa ná owó àná dànù báyìí, nítorí ẹnikẹ́ni tó bá ní ọgbọ́n òṣèlú yóò mọ̀ pé ìpàdé tí Adeleke lọ bá Tinubu ṣe kì í ṣe ìpàdé lásán, bẹ́ẹ̀ ni ìpàdé náà lọ́wọ́ gbogbo àwọn tó yẹ kó ní nínú. Ẹ̀gbọ́n Adeleke wà níbẹ̀, ẹni tó wà lára àwọn olówó tí Tinubu máa ń fa ètò ọrọ̀ ajé àwọn oníléeṣẹ́ aládàáni lé lọ́wọ́, níbi tí Dangote ti ń ṣe alága wọn. Bẹ́ẹ̀ lọ́wọ́ ọmọ wọn tó ń kọrin náà wà níbẹ̀, ẹni tí àwọn Tinubu mọ̀ pé tí àwọn bá nílò nígbàkúgbà lásìkò ìdìbò, kò sí iye ọ̀dọ́ tí kò lè bá wọn forin ẹ̀ kó jọ. Ṣèyí ọmọ Tinubu, Rẹ̀mí ìyàwó Tinubu, àdéhùn tí gbogbo àwọn yìí bá jọ jókòó ṣe, ọ̀rọ̀ náà yóò le kí ẹnikẹ́ni tó lè yí padà. Ní báyìí, bí ìbò gómìnà ti ń súnmọ́ lọ́ṣun yìí, tí ìbò ààrẹ náà ń bọ̀, àwọn ẹgbẹ́ òṣèlú gidi gbogbo lọ́ṣun yóò di ọ̀kan náà ni o. Ẹni yòówù tó bá wà nínú PDP yóò kàn máa fi ẹnu lásán jẹ́ ẹni. Tí Tinubu ni gbogbo wọn yóò ṣe, kódà kí wọ́n má lọ sínú APC. Àti pẹ̀lú bí èèyàn kan bá bá Adeleke pàápàá forí gbárí lásìkò yìí, tó ń kò ní ríbi bá kọjá, nítorí òun ni wọ́n fún ní kọ́kọ́rọ́ ilé báyìí, ẹni tó bá ṣílẹ̀kùn fún nìkan ló lè wọlé o. Ọ̀pọ̀lọpọ̀ ará Ọ̀ṣun ni ọ̀rọ̀ náà kò ní yé rárá. Àmọ́ bí òṣèlú ṣe rí nìyẹn, alágbára ní jẹun ìta ni, bẹ́ẹ̀ ni ẹni tó bá ju ni lọ ó lè ju nínú ó jàre. Ọláyíwọlá Alága ló sáré yẹ ìpàdé àwọn Adeleke pẹ̀lú Tinubu yìí wò fún bùdó àgbáyé fún àṣà àtiṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásítì Ìbàdàn. Ẹ kú déédéé àkókò yìí o.